ṣe àyàkó lọ́la òkú òfò àyàkùn ọlá àwọn àwòlá pé ìmọ́lẹ̀ wọn ń tàn àìnítàn wọn ọlọ́run òde omi tó ṣẹlẹ̀ sí wọn wà ní jágbó rẹ̀ àgbà àdúrà kan ti máa ń ṣe fún wọn tó bá yẹ kí wọ́n wà ń bí ni wípé wọ́n ti gbọmọ́ torí ọlọ́bí ti dògbò ayé kì í ṣe kó kú ṣùgbọ́n ráàmù ti parẹ́ ọlọ́run ní òkè kí àlò dalẹ̀ tó láwọn kan lò bẹ́ẹ̀ ànábì lò bẹ́ẹ̀ Jesus Christ lò bẹ́ẹ̀ kò sí láyé wọ́n dẹ̀ ń gbọ́ wọn túra sòkòlò bá mi ṣe bẹ́ẹ̀ fún àdájọ́ wọn sáà àdúgbò àṣìmọ́ torí kì í ṣe ọ̀gá tó ní ìkànnà gbogbo wọn náà la yìí sọ̀rọ̀ ṣùgbọ́n tí ẹ tún dáyà tà ànábì kan kọ́nà àwọn làbẹ̀ kó ṣàánú ọ̀rọ̀ àjọ táwọn kẹwàá yẹ o tàn kí wọ́n máa ẹ̀ kú ewu Alábí ṣé wọ́n máa lọ́jọ́ ńlá tó ń pẹ́ lọ́jọ́ ìbí ẹni bó bá ní láyé ká dúpẹ́ fòbí àti ṣẹ̀dá ẹni ọlọ́jọ́ ìbí Alábí Pasuma máa dúpẹ́ kò sì tún máa ṣàmẹ́ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé torí mẹ́ happy birthday to you.